wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما adúpẹ́ fún sáàtì ramani tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mú tí tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mú gbó tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́ adúpẹ́ fún sáàtì ramani tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn tani ó kó Olúwa lẹ́jọ́. Ọlọ́run káwọn àáfàá wa o. Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa. Àwọn tó kọ́ wa ní sùnà tó yé yéké. Allahu gayatuna wa rasulu sayyimuna wa qudwatuna wal Qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillahi asma amanina. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ yìí nígbà tá a bá ti láǹfààní láti wá sójú ìwòran yín àtàwa àtẹ̀yìn àní fi nǹkan mí pàrọ̀ Islam àní wọ àkísà kẹ́yìn aṣọ àní sun búkà kẹ́yìn ilé Ọlọ́run yóò rán aláàánú sí wa. àwọn tó rẹ̀ olùọba fún wọn ní àlàáfíà àwọn tó wà nígbèkùn olùọba tú wọn sílẹ̀ gbogbo alájẹ gbèsè Ọlọ́run bá wa san gbèsè wa. Wọlé Ọlá ní ètò ní Wọlé Ọlá àtúntìbẹ̀rẹ̀ náà lé nínú ìyẹn o. a sọ wọn pé ètò yìí ètò ẹ̀sìn ni àkọlọ̀ tá a bá fẹ́ polówó kan bẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà la fẹ́ polówó níbẹ̀. àdàsọ́pọ̀ pé tó ń jẹ́ ẹ̀sìn mẹ́ta ni tá a bá ti lójú mẹ́tẹ̀ẹ̀ta yẹn gbogbo tó bá tó bá sọ àní gbà á. àkọ́kọ́ kí l'Olúwa wí, ẹ̀kejì kí ni ànábì sọ, ẹ̀kẹta àwọn tó bá ànábì lò gbà báwọn náà ṣe tó ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ ànábì tó bó ṣe rí nìyẹn. The fact of Allah for his benevolence, for his mercy and for his compassion on us. We are here at it today. We are here again on our program Wọlé Ọlá, an Islamic program based on pristine Islam. If you say Islam, you have to have three sources: the Quranic statement, the prophetic tradition, and the view of past pious predecessors. So, bó ṣe rí nìyẹn. Alhaji wa Abdulaziz Adigun, Alhaji wa Sharafa Salman Ìjẹ̀ṣà, àti màmá wa Tàkàtà Àjọkẹ́ tí wọ́n ń ṣe orúkọ ọkọ wọn Abdulaziz Dẹnẹmọ. Kódà níjọ́ Friday ọmọ tó pé ọjọ́ wù wọn tó ti fààyè sílẹ̀ ọlọ́mọba àforíjì wọn wà kẹsíkọ́bìrì wọn sọ́dọ́kàtù jàdí àtọ́gbé kalẹ̀ òun náà ni ó ń lọ yìí. ẹ ti mọ̀ pé ọ̀sẹ̀ àkọ́kọ́ alájà Rúkà tàbí kẹ́kà sáré màmá dáadáa náà máa ń bá wa sponsor ẹ̀. ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì bàbá àdínà fi tí ọ̀sà alájà bèèrè kí ìnáwó Ọláwálé Bákàrè bàbá náà ṣe ọjọ́ 75 ní bóyá ní àti ìṣùjú Monday ọjọ́ 75 ṣá tọ́nà tún pé 75 ṣá àwọn àfáà ìpín ògbé àwọn ọ̀sán Yorùbá 75 yẹn ìròyìn sọ pé márùndínlọ́gọ́rin náà kí la fẹ́ sọ léni nǹkan mẹ́ta ni àmọ́ ètò ṣe pàtàkì jù ń bẹ̀ òun náà ni ọ̀rọ̀ ìjáàb nílùú Ìlọrin máa sọ àwọn kan tó ṣẹlẹ̀
àlejò tí a ní tó máa wá sọ kí lọ́rọ̀ bá tiẹ̀ sọ àtànábì sọ lórí ọ̀rọ̀ ìmúra obìnrin ọ̀nà ìfàdé láti Ustaz Abdulgafar Salaudeen Abiola tí wọ́n jẹ́ graduate akẹ́kọ̀ọ́ gboyè ní International University of Africa nílùú Sudan àwọn tó jẹ́ mùdírù Darul Islam ní abúlé ìrókò ní Ogun State. Ustaz, salamu alaikum wa rahmatullahi wa barakatuh. aleykum salaam wa rahmatullahi wa barakatuh. ẹ̀yin ará ilé wọn lálejò wa lé ní lágbo ọlọ́run náà tún lálejò wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí tó máa bá sọ lẹ́nu pé kí ni ọlọ́run bá sọ kí ni ànábì sọ kódà àwọn afáà náà kí ni wọ́n sọ nípa ìmúra obìnrin amáká tó lọ sí ọ̀dọ̀ tiwọn ẹni tó bá wo orí Facebook sọ pé ó tàbí sọ pé the truth behind Ìlọrin hijab saga fún ẹgbẹ́ the truth ni pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan àkọ́kọ́ ká lọ sí di òfin kásọ̀tọ̀ tó ṣẹlẹ̀ ní school yẹn òfin Nàìjíríà 99th constitution là ń lò báyìí so section 38 ó fún wa ní òmìnira láti ṣẹ̀sìn tó bá wù wá tẹ́lẹ̀ kò ní gbọ́dọ̀ dí wọn lọ́wọ́ section 33 ó fún wa ní òmìnira ìjọba ẹ̀dá ènìyàn so méjèèjì náà ni a máa sábà rí fáàsì tá a bá sọ̀rọ̀ nípa right wa nínú Nàìjíríà the issue of Ìlọrin you first of all check what the constitution says according to the 99 constitution of Nigeria section 38 said every citizen has right to belong and perform whatever religion he or she chooses. Section 33 says every citizen has the fundamental human right to display it at any level without hindrance, without causing harms, chaos, oppression to other groups. So ó ti clear pẹ́pẹ́ ìjágun yìí ní àwọn kan lára ni ó ń kó padà apára fún wọn ni that's another issue ti constitution ni àsọ yẹn. ẹlẹ́kẹta ń bẹ̀ ni pé ní ìlú Ìlọrin tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ mímọ́ lórí tẹ kó nílùú Ìlọrin tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ agbọ̀dọ̀kọ́ mọ̀ yìí pé 1974 ni gọ́ọ̀mẹ̀ntì Kwara State ṣe kéde náà gba gbogbo school 1974 so it is 1974 Kwara government took over all schools in the Kwara State now nígbà tó wá di 2013 wọ́n lọ sí high court wọ́n gbé ìjọba lọ sí court nípa ọ̀rọ̀ yẹn wọ́n win ní wọn ìjọba win so nígbà tó tún padà di 2000 wrongly ni o nígbà tó padà di 2019 again wọ́n tún lọ sí court ìjọba win then Kwara education law ní 1996 ó recognize only two schools private and public there's nothing like missionary schools get it right education law of Kwara State recognize only two schools private and public because they have already took over the so-called missionary schools and since then government has been paying the salary of the teachers and the staff of the school whoever pay the piper dictate the tune so ìgbà tó ti gba school yìí ìjọba ló ń sanwó òṣìṣẹ́ àti olùkọ́ ọ̀nà ṣe everything níbẹ̀ but wọ́n maintain orúkọ yẹn pé kí orúkọ àwọn tó dálẹ̀ kó má bàa parẹ́ so ẹ lọ high court ẹ lose ẹ lọ sí appeal court ẹ lose ẹ wá gbé ẹjọ́ lọ sí Supreme Court ask any lawyer if you lose in appeal court and not go for stay of execution the law the judgment of the appeal court stand until Supreme Court decide otherwise n ta sọ ní Yorùbá ni pé tí ẹ bá lose ẹjọ́ ní appeal court ẹ pàdé lọ sí kóòtù pé wọ́n gbọ́dọ̀ lo ìdájọ́ yẹn o torí pé ẹjọ́ ti wà ní Supreme Court that's after 30 days tí ẹ bá ti ṣe yẹn ìdájọ́ tí appeal court dá yẹn náà máa lò lọ until Supreme Court bá ṣe kéde o tó bá dájọ́ dé because there is a case of example alusi ní high court àwọn ní high court kan àwọn lọ sí appeal court àwọn adájọ́ pé alẹ́tọ̀ láti máa lo hijab ní Lagos State ìgbà tá a bẹ̀rẹ̀ o christian ò bá dá sí o àwọn àdìgbẹ́jẹ́ afẹ́wìn ni àwọn ní interested àwọn join government ṣẹjẹ́ wà ní Supreme Court ló sìn so ló jẹ́ pé lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n bá ní ọmọ ẹ̀rọ pé kó má lo hijab pé MSS pé hijab right advocacy pé murik lẹ́sẹ̀kẹsẹ̀ lágbó ní court the appeal court of Lagos State I mean of Federal Republic of Nigeria give us the right fún ọmọ wa kan ṣe kí ni kan máa borí
so ó dìgbà tí Supreme Court bá ṣe kí ni tó bá ṣe ìdájọ́ míì so Ọ̀ṣun state náà same thing Ògùn state ló kàn yàtọ̀ torí pé ọmọ tó gbé ìjọba lọ sí court ọmọ kékeré ni wọ́n ní minor ni ó wá yànnà pé lóògùn state ká má ra àgbàlagbà míì tó máa take up that case so Ọ̀yọ́ state àti ìwọ̀nbí ló ṣẹ́tù ẹ̀ kò sí wàhálà ńbẹ̀ so ó ti àkọ́fẹ́ sọ ni pé a ní right under the law pé ká borí àfáàní máa sọ̀rọ̀ tó fi tọ́lọ́run bá so ẹ̀kan nìyẹn kó kájú náà máa múra ẹ̀ lè mú gbogbo ìmúra yín lólófin gbogbo ìmúra yín lólófin sẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ kó wọ́ṣọ sẹ̀lẹ̀ kó wọ bàtà tí ọmọ ẹ̀ máa lọ sí sukùlà ìwọ bàtà ni so ẹ má dà ẹ̀ lè mú ológun dẹ́rẹ̀ ó ní tó máa fi júbà fi ṣù kó tó wọṣọ ògùn ọlọ́sùn náà máa júbà fi ṣù ṣé gbogbo àdó bẹ́ẹ̀ lọ sukùlà wọn máa rúbọ ni wọ́n lè rúbọ náà ẹ̀rọ náà ìgbọ́n lọ́wọ́ so ẹ má dà yín láàmú àwọn ẹ̀sìn náà fẹ́ fọwọ́ gbére ọdẹ ṣé kò máa dé gbére ọdẹ wọ̀ ni wọ́n máa kọ́ sí gbẹ́rẹ́ náà so ẹ gbà fọ́lọ́run àwa là ní ètùtù kan tá a fẹ́ ṣe ká tó múra so tó fà á nìyẹn àtẹ̀tọ́ wa dẹ̀ ni náà kí tó parí káfa tó bẹ̀rẹ̀ ṣe rí ṣòlọrin ẹ̀ gbogbo ẹbíkíbi ni o àwọn tíṣà lálákòóbá o ní kàdàrà lẹ́bùtẹ́ mẹ́ta bí àtọ́kùnrin náà bí báyìí rí àfẹ́dàkọ̀ obìnrin ẹ̀mọ́ ni ní àṣẹ lóde ọ̀nà ọmọkan ní 18 latches wọ́n lè pàtàkì fẹ́ tẹ̀kẹ́ ọmọ ní pé káàjọ pé yẹ̀yẹ́ fẹ́ lọ fún retirement àjùmọ̀ní central mosque ó ṣẹlẹ̀ ń bẹ̀ àjùmọ̀ní school àkàndédé àwọn sí wọ́n lè má dé ẹ̀kọ́ school bíi mẹ́wàá àwọn tíṣà aládàáwò ọmọ kan ní orílẹ̀ wọ́n máa náà dé àlàáfíà bus stop ni àtijáde kó school o so ọmọ tí lọ́rùn yìí náà tó ṣẹlẹ̀ yìí kò sí wàhálà náà láti jọjọ́ yìí náà ẹnìkan ló gbé ọmọ ẹ̀ lọ school ọlọ́kadà ló gbé ọmọ ẹ̀ wá bọ́ọ̀lù fẹ́ fún ọlọ́kadà lówó tó yẹ sí ọmọ ẹ̀ sáré bọ́ọ̀lù jáàbù ó sáré fi sínú ọlọ́kadà kí wọ́n ṣe oní tíṣà máa nà owó orí kò tó bẹ́ẹ̀ ọlọ́kadà ṣe bá ọmọ wọnú school yẹn tíṣà dẹ̀ mẹ́rìndínlẹ́tì gbogbo ṣe kó ẹgbà bọ́ọ̀mù ẹ̀ lọ́ba bẹ̀rẹ̀ wàhálà ẹgbẹ́ ìlú òkè dẹ̀ ni ìkẹ́jú mélòó ẹgbẹ́ ti ṣe kí ni wọ́n ti gbọ́ so tó fà wọ́n la ẹgbẹ́ ni àwọn ti make lọ́sọ̀ pé ní school àwọn o ẹgbẹ́ bá fẹ́ lò jáàbù kó ṣàtìwà ẹ̀kọ́ ti pẹ̀lú school authority so tó fà á nìyẹn so àwọn tá à ń gbé ẹjọ́ pé wọ́n náà máa lọ sí school Christian ọkọ náà ní school o ibi tí wọ́n lọ gangan nìyẹn nobody put their children in missionary school there is nothing like missionary schools in Kwara State until Supreme Court decide otherwise so ẹ̀ tó bá fẹ́ dá sí tẹ́ ẹ̀ bá ẹ̀dá kẹ́ wọ́n mú ọ lọ sí school Christian o school ìjọba dẹ̀ nílẹ̀ láti ṣe tó bá fẹ́ nínú school wọn lẹ́kọ̀ọ́ yìí náà jẹ́kọ̀ọ́ lè gba school náà jáde náà mọ̀ Tinubu ló padà dá padà tó gbé pàtó Tinubu campaign fáwọn kan ó lọ́ wọn adá school wọn padà sọ́pọ́tà mùsùlùmí rẹ̀ sí bá fà ó dẹ̀ ẹ̀yin náà lẹ́ni kó wá pé àdéhùn ó dẹ̀ pé ẹni tó ti fún Christian so ẹgbẹ́ Tinubu gbọ́n gan ó àwọn ẹ̀wọ̀n àbúrẹ́dì gan sọ́pọ́tà so olóyè kan mùsùlùmí padà gba school wọn àwọn Islam ni o ìbí Martins ni o àtàwọn ní school ni o àmìtẹ́rẹ́ ló control nǹkan wọn kódà ní kò mọ̀ máa borí mọ̀ bí ò kì í borí so ìborí kì í ṣe ọ̀rọ̀ yẹn fún gbogbo èèyàn àfáwọn máa sọ yẹn ẹ tó bá fẹ́ wà jọ́nà náà ni kó ṣe kéde kó borí so mo kàn sí eléyìí tó gbé ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń dá sí Kwara State government ló ní school so tó bá fẹ́ dá private school lẹ̀ wọ́n di ẹ lọ́wọ́ government ò ní ṣe kéde kò ní dá àmọ́ missionary school kò sí missionary school so bó ṣe rí nìyẹn ẹ̀ẹ́dẹ́gbọ́n ọmọ bá fẹ́ borí kọ́ lọ sí school tí kọ́ lọ borí ní Ansarul Islam school tọ́gbà ọmọ Christian wà ń bẹ̀ bàbá gọ́fìnà tó wà ń bẹ̀ lẹ́nìí olókọ́ school fúnra rẹ̀ ìjọba dẹ̀gbá wọ́n lè sọ ní government high school kò sáà ṣe gbọ́gbọ́ kò ní gbà bàbá olókọ́ ọgbọ́n padà dápadà fún abẹ́ so please before you contribute to any issue first of all find out what is the genesis of the problem and as a Muslim ọlọ́sẹ̀ bisimilahi rahman rahim yẹ́n ní ẹ̀sìn àmọ́ is ìjà kò fà sí kò bí nọ́mbà yín pátábà ìyá lọ tábà múrò ìkan wa bẹ́ẹ̀ wádìí mo rò pé kankan bí àwọn mùsùlùmí tọrọ òye torí ẹ pé tí a máa ń sọ̀rọ̀ ẹ̀sìn bíbá wọn pé ọ̀rọ̀ jáàbì gangan kí wọ́n máa ń sọ ẹ bá pè àfáàsì sẹ́ àmọ́ àfáà tó yàwó kì í borí ní sukùl ní ẹ jẹ́ ká sọ tó fi sọ wọ́n máa gbé àbá kan wà ní Cairo àbá kan wà ní Tokyo àwọn òbá àfà láàrin àfà òfin Nàìjíríà ní káṣẹ kínní kàbórí so finally tẹ́ bá lọ orí wọ́ọ̀lù mi àbíkọ̀ nílá jàlá honourable kan tí mo fẹ́ kí gbogbo akáṣàdúrà fún honourable Saheed Musa Abdullahi ó ti move motion yẹn ní House of Rep so alábòfin náà ló lè yanjú ẹ̀ honourable yóò represent Bida Gbako àti Kacha ni ó dẹ̀ mú àwọn references méjì wá
ó ní in 2017 arábìnrin tó jẹ́ Awab Soliu Ọlátúnjí ó lọ fún interview ní Federal Medical Center wọn ò lè jẹ́ kó ṣe interview tó kó ṣe kíni ó lo hijab is a qualified radiographer ẹni ẹ̀ wò náà director medical center nígbà yẹn ó ní tí o bá ti lè yọ jab wọn ní interview ẹ̀ ṣé yẹn wà ní condition ó tún wá ṣáìtì Firdausa Musa tó qualify as a lawyer wọ́n ní kó lọ hijab ó lòun lè yọ ó lo another 1 year kó tó di pé àwọn bẹ́ńkì àmọ́rúkọ tó máa ń pè wọ́n àwọn àgbàlagbà adájọ́ ṣá àpò àpò ẹ̀rìbò tó bá fẹ́ graduate kó lo hijab sí abẹ́ aṣọ rẹ̀ so òfin ló lè yanjú ẹ̀ kò ń ṣe wàhálà so nísìnyí ẹ̀rìbò tó bá fẹ́ graduate law school á lo hijab sọkọ́ náà ló jà fún ẹ̀tọ́ yẹn so tó ń ṣẹlẹ̀ nílọrin ni a sọ fún yín yẹn o so ẹ tẹ́ bá fẹ́ dá sí ẹ dá sí pẹ̀lú ìmọ̀ òfin Nàìjíríà má gbèrò orí tiẹ̀ wá o alẹ́tọ̀ láti borí ó jẹ́ ọjọ́ nìyẹn ẹ bá ní any question ẹ pè mí ní orí ètò yìí lórí 08023364653 àbíkẹ́ lọ sórí wọ́ọ̀lù mi mo ṣe almost 45 lecture lórí ẹ̀ tí mo cite a lot of examples nípa ọ̀rọ̀ hijab lágbára Ọlọ́run hijab has come to stay with our children with our daughter and with our wives wàyínà júndà náà ustaz lọ́lọ́ àti ànábì sọ lórí ọ̀rọ̀ hijab. bismillahir rahmanir rahim alhamdulillahi salli wa sallim ala man la nabiyya ba'da wa ala alihi wa ashabihi ajma'in wa ba'da assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. adọ́pẹ́ fún Allah àtọwọ́ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́gẹ́ fún anábìwá Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n anábì Muhammad ṣe níbẹ̀ tí náà tó jẹ́ ìdé òkun àwọn sàhábà àwọn ẹni pátá ìkẹ́ àtàgbà náà kan lákàlẹ̀ kó wọn gbé o. hijab nínú èdè Lárúbáwá ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni asitiru alhijab lugatan asitiru ní ìtumọ̀ pé gàgá awolimọ́nìwọ̀n àbò tí ń kọ̀ fún rẹ̀ wọ́n ní ó hàjábà rẹ̀ ó di lọ́wọ́ yáàni ó sàtàrà ẹ̀ ó gbòó ohun tó ń pè bẹ́ǹtì kíní kan sí ìkejì òun là ń pè ní hijab. àníṣe àyè kẹ́límọ̀ yìí gan bìdáàtì yìí lè sọ́wọ́ tó Maryam tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ìyàwó Maryam pé watakhadhat min dunihim hijaban wọ́n ní ó mú ìjáàbù kó lọ́dọ̀ àwọn ará ilé rẹ̀ wọ́n ò rí ọmọ ibi tí ó wà. ó lè bá yàwọn Yorùbá ó mú gàgá. ó túmọ̀ sí pé nǹkan tí wọ́n ń pè ní ìjáàbù ni gàgá ó ti ń dí ẹnìkan kó lọ́dọ̀ ẹlòmíì. gbólóhùn yìí Ọlọ́run bá tí ọlá rẹ̀ gbà kò ṣàìsọ fún wa nípa bí ìjáàbù ṣe tó àti bó ti jẹ́ kí àwùjọ ọmọnìyàn wà láàsìyámọ́ obìnrin mùsùlùmí kálukú náà ló mọ ohun tóbìnrin jẹ́ ní ìgbésí ayé ọmọnìyàn obìnrin pẹ̀lú bọ́lá ń ṣe dá wọn fitnatun bidhatiha lakin Ọlọ́run bá tọ́lá gàgà wà mọ̀ọ́mọ̀ ní ẹ̀yìn obìnrin ẹ̀yin náà mọ̀ lò ìjáàbù tẹ́yìn bá ń lò yẹn náà a máa prevent ẹ̀yin náà kó lọ níbi fìtínà àwọn ọkùnrin náà a máa ṣọ́ wọn kó níbi fìtínà ìdẹ́mu àdìsí ànábì wọ́n ní òṣìṣẹ́ Ọlọ́run sàlám wọ́n ní Abdullahi bin Maktum afọ́jú ni ó ń bọ̀ wọ́n wá kí ànábì Muhammad ànábì wà nílé pẹ̀lú àwọn ìyàwó ẹ̀ táwọn tiẹ̀ sí ara ẹgbẹ́ bá pẹ̀lú ọkọ ẹ̀ tọ̀yì ní ọmọ Abdullahi wa ń kọlẹ̀kùn ní ànábì wa sọ pé ẹ̀yin obìnrin ẹ bọ́ra yín wọ́n tà ànábì lóhùn pé alaysa a'ma huwa ṣé kìí ṣàfọ́jú ni ànábì dáhùn lóhùn pé àfàmìyá ni àtúmọ̀ ṣàfọ́jú lẹ́yìn ni tí túmọ̀ sí pé ní Ọlọ́run bá mọ̀ sọ pé kóbìnrin ó kó para ẹ̀ mọ́ wàhálà tí ní ó ṣẹlẹ̀. bó o bá lè admire yín lè admire ẹ̀ mọ́ lónìí àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n gbógun tẹ̀sìn lójú náà àti má gbé tọ́lọ́run bàgà àmọ́ ká wọ́n ń pète ni wọ́n ń pè òní Ọlọ́run sọ náà àgbà ní ìrùdínà lè fún ní wallahu mutimmu nuri walau kariha al-kafirun. so níbi ayé àkùrán tọ́lọ́run sọ náà àlùkùrán sọ́kàtù Nur àárín mẹ́rin lọ́sàn pa nípa hijab Suratul Ahzab lọ́sàn pa hijab níbi kan lọ́sàn pé kullil mu'minat yaghdudna min absarihinna wa yahfazna furujahunna wa la yubdina illa ma dhahara minha wàlìyàdìrìbìnà bí khumurihinna ala juyubihinna. Ọlọ́run ní àyàrá fáwọn obìnrin mùmíní ìjà kíyèsí gbólóhùn yẹn àwọn obìnrin olùgbàgbọ́ tó ń pè ìjáàbù náà kì í ṣe fún ajá àtẹ̀wọ̀n kì í ṣe fẹ́ni tí ò lọ́mọlúwàbí láàánú nítorí pé ní ẹlẹ́yìn máa sọ̀rọ̀ mí lónìí pé ìjáàbù náà wọ́n ń lò wọ́n ń ṣe báyìí náà wọ́n ń ṣe mọ́sàn yẹn fún amọ́ tó bá jẹ́ pé ní àwọn tọ́lọ́ ní kó lò náà ló ń lò ní wọ́n mọ̀ pé ìjáàbù yáàdìsáìlì mùmíní àbí yáàdìsáìlì àlàmín àgbẹ̀ obìnrin àgbáyé. ara olùmọ̀kọ́ àwọn ẹni ẹ̀ṣà àwọn yẹn pàtàkì láàrin wọn tó jẹ́ múmi ní òdodo àwọn múmi ní òdodo
ọlọ́run bá ní ẹ̀yin ní kẹ́ ẹ máa lo ìjáàbù bákan náà àtúnrí ń bomi ní tọ́lọ́ ní pé yá nisaa an-nabiyyi lastunna ka ahadin min an-nisaa taqaytunna fala takhda'na bil qawl fayatma'a alladhi fi qalbihi marad wa qulna qawlan ma'rufan wa qawlna fi buyutikunna wa la tabarrajna al-jahiliyyati al-ula wa aqimna as-salata wa atina az-zakata wa atina Allaha wa rasulahu inna Allaha kana latifan khabira ọlọ́run ní ẹ̀yin mùmínì òdodo ẹ máa lo ìjáàbù ẹ máa lo bákan náà àrí nínú àdìs anábí ó ṣàìsọ fún wa nípa pàtàkì bí jáàbù ṣe tó látọ̀dọ̀ Ummu Atiyya òun ló bá àdìs ní wa ó ní ẹ bá fi ṣe random. ànábì paláṣẹ ẹgbẹ́ kan máa jáde fún ìrun Yawmul Adha wal Fitr ká jáde fún àtàwọn obìnrin tí wọ́n ń ṣe éèlà lọ́wọ́ kan lè kí ìrun Ummu Atiyya wa ń dáhùn wípé ihdana laysa laha jalbab ọ̀kan bẹ́nu wa kò ní jalbab ànábì dá lóhùn pé falyalbisha ukhtuha min jalbabiha obìnrin ẹgbẹ́ rẹ̀ kó fún ní jalbab kó ń lò ó túmọ̀ sí pé lánàá náà táyé dá tí ètò ìdòní tó ti dàrú báyìí obìnrin kò ní bọ́ta kó ṣe irun lẹ̀. ẹjọ má bínú ànábì ni kò lo ìjáàbù bẹ́ẹ̀ tá a bá kàn tó máa pé ádà ní nísàlẹ̀ ìbàdàn. ara obi tí kéwò ìyá wọn yìí ni àníbàfà dáadáa kan tó sọ pé ádà ní pé àṣà ní ìjáàbù. tó yẹ pé ẹni wà látàbà oníjú tàbá ìjà ìlú rà sọ pé wọn kì í jáde bẹ́ẹ̀ tẹ́lẹ̀. rárá o gbogbo àwọn obìnrin ọmọ ń lo wọn ní Arab culture ní Arab culture ní. ẹni tí ẹ̀sìn ò bá gbọ́ yẹ ẹ̀sìn ló ń sọ bẹ́ẹ̀ o ìjáàbù jẹ́ òfin nínú ẹ̀sìn Islam. ní mo sọ pé ostars náà ló ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ lórí atún ní ètò kọtàfẹ́sọ̀ lẹ́yìn ètò ìlàfẹ́ kọjú bẹ́ẹ̀ ẹ kọ nọ́mbà yìí sílẹ̀ lọ́ba fẹ́ pé ostars ẹ bá ní any question èyí tó àbámọ̀ ọ̀nà yìí láàfà ẹ máa bèrè lọ́wọ́ àfọ̀hún ẹ bá bèrè ẹjọ́ ẹjẹ́ pé Dr. Asrawu ẹ pé Dr. Alaro lórí máa ń sọ ní ẹ̀mí máa ń pa ẹ̀ ètí bá mọ̀ pàdé ìdá àti mo ti wọlé àtàná àfà mi 09039759025 lẹ́ẹ̀kan sí 09039759025 torí pé tá a bá ní ká máa sọ̀rọ̀ ìjáàbù la máa wà àmúfààrà wa lóríṣiríṣi so ustaasi wa Abdulgafar Salaudeen Abiola tó ń jẹ́ graduate International University of Africa ní Sudan wọn lálejò wa lẹ́yìn ọ̀nà máa jáde ìjọ wa lọ́sẹ̀ tó ń bọ̀ lágbàrọ̀ lọ gbọ́dọ̀ fẹ́ máa sọ̀rọ̀ nípa ìpalẹ̀mọ́ fún Ramadan kọ́lọ̀ kó ṣọwájú àsìkò náà lọ ẹ̀ka ló tó kọ́ bá padà dé àtẹ̀síwájú lórí ètò wa. TV, More International Television, Wọlé-ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé-ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ẹ káàbọ̀ sórí ètò Wọlé-ọlá ní MITV More International Television ní Aláùsá nílùú Ìkẹjà. Tó wọ́n sọ fún wa pé ètò yìí ètò ẹ̀sìn ni tàbí wọ́n sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà làwọn sọ. A ti sọ̀rọ̀ nípa ìjáàb mo ti fún nọ́mbà ọ̀sítàsì wa ẹ̀ tí mo nọ́mbà àti 08023364653 ẹni tí ìjọba bẹ́ẹ̀ àmọ́ òfin wa ló gbà láàyè o ká ló ìjáàb ẹjọ́ tí àwọn Kwara State ó wà ní Supreme Court nísìnyí báyìí lórí ètò Wọlé-ọlá ọlọ́run ti fi sábàbí dáadáa pẹ̀lẹ́ yìí tẹ̀ ń wò wá tẹ̀ jẹ́ olójú àánú tẹ̀ máa ń ṣàánú tàbá ti gbé wá so lẹ́yìn mo tún láwọn àlejò pàtàkì tó ń fẹ́ tẹ̀síwájú lórí oore tẹ̀ bọ́ọ̀lù ọba ṣe àtàdéhùn ní ọwọ́ ọ̀tún mi báyìí orúkọ yín. Imam Abdulfatai Sanusi. Imam Abdulfatai ní mọ́ṣáláṣí ibo. Mọ́ṣáláṣí orí Kìgbé community. nílùú ibo ni ìlú Òwòrò bàbá wa ń kọ́ Odúsànyà ní mọ́ṣáláṣí kan náà ní oríkì. jọmọ ilẹ̀ yàrá ẹ̀sẹ̀ jọmọ ilẹ̀ àbọ̀yìn làkápò jọmọ ilẹ̀. náà Imam kílẹ̀ bá wà lè nìsà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin tí ó gbé wa wá sí orí ètò ní èmi ni pé àwa dúpẹ́ fún gbogbo mùsùlùmí àgbáńlá ayé lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lágbà fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa nígbà tí ọ̀dà owó dá wa nígbà tí àwọn ọmọ onílé tí wọ́n ta mọ́ṣáláṣí mọ́ wa lórí àwa ké gbàjarè sí gbogbo mùsùlùmí àgbáńlá ayé pé kí wọ́n wá ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kí ara mọ́ṣáláṣí yẹn ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run ọba nígbà tí wàhálà yẹn pọ̀ Ọlọ́run ọba àlékè ọlá ó
nígbà tí ò kí ń fi àwọn ẹrúsìn ẹ̀ sílẹ̀ ọlọ́run ọba àlekèọlá ó gbàdúrà wa láti ara àwọn gbogbo mùsùlùmí àgbáláyé pàtàkì jùlọ ìyá wa kan wà tó jẹ́ pé 7.5 million ló fún wa láàrin dárúkọ wọn àdúpẹ́ ọlọ́run á bá wa dúpẹ́ fún yín ọlọ́run á bá wa ṣe yín pẹ̀lẹ́ àdúpẹ́ lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáláyé ní báyìí a ti wá ra building tó opposite ibi tí a wà tẹ́lẹ̀ building yẹn omi ń dà wá láàmú building yẹn náà lẹ́ ń wò lójú àwòrán yẹn omi gbogbo ìsàlẹ̀ ibẹ̀ omi ni omi ń dà wá láàmú a fẹ́ kọ́ mọ́ṣáláṣí yẹn báyìí nìsín gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ lẹ́ẹ̀kan wípé ẹni tó bá dúpẹ́ oore á gbà míì sí omi náà nìyẹn tójò bá ti rọ̀ báyìí omi máa wọ gbogbo bẹ̀ ni àwa fẹ́ kọ́ mọ́ṣáláṣí yẹn àwa wò pé ní àríyé ta ti rí tẹ́lẹ̀ pé ilẹ̀ omi kì í ṣe ilẹ̀ téèyàn kan lè kọ́ nǹkan tó wù sí lórí àwa pe àwọn ẹnjìníà wọn á bá wa wò nígbà tán wò ó tán fún wa ní kọ́ọ̀sì àwọn nǹkan tá a fẹ́ kọ́ síbẹ̀ wọ́n fún wa ní 100 million plus ìgbà tán fún wa ní 100 million yẹn sìmẹ́ǹtì ò tí ì wọ́n sígbà tí ó wà nísìnyí o ìgbà tí sìmẹ́ǹtì wà bí 1,500 1,800 ní estimate yẹn so ní báyìí à ń béèrè fún ìrànlọ́wọ́ a fẹ́ kọ́ mọ́ṣáláṣí kí ọlọ́run ọba àlekèọlá kó ran gbogbo mùsùlùmí àgbálá kẹ́ wá ràn wá lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe lákọ̀ọ́kọ́ etí tó gbà lọ ó di dandan kó gbà bọ̀ owó yín ńlá fi ra bíúdì tẹ̀ ń wò yẹn ní báyìí àwa fẹ́ kọ́ sí mọ́ṣáláṣí à ń bẹ̀ yín à ń rawọ́ ẹ̀bẹ̀ kí gbogbo mùsùlùmí àgbáyé kan wá ràn wá lọ́wọ́ account number wa UBA account là ń lò Oore Kigbe Community Mosque 2094052011 lẹ́ẹ̀kan sí 2094052011 fún tẹ́ ẹ bá fẹ́ báyàn sọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ pè ẹ lè pè sórí àwọn nọ́mbà mẹ́ta yìí nọ́mbà ti imam 08071647265 ti secretary 0108100226316 bákan náà ti chairman 09014732657. bàbá ẹ náà fẹ́ dá sí i. tọ́ kò sí nǹkan tí a fẹ́ sọ náà ju pé ká dúpẹ́ lọ́wọ́ mùsùlùmí so ẹni tó bá fẹ́ ṣetán kò ní ṣe kù a dúpẹ́ lọ́wọ́ àmọ́ lórí so nǹkan tí a fẹ́ kọ́ náà nìyẹn àdẹ̀mọ̀ pé gbogbo owó tí wọ́n fún wa náà ni ọlọ́run jẹ́ ká utilize àwọn mùsùlùmí dá sí wọ́n dá sí pé a lówó ìdẹ̀ jẹ́ pé a léèyàn pé agbára láwọn bàbá àti agbára lọ́lọ́run so kí ọlọ́run kó má yẹ. tó ó ní a ti gbọ́ yẹn àyàpọ̀ tọ́lọ́ bá sọ pé ká dá sí ọ̀rọ̀ tòun ọlọ́run ní pàǹsòrò lá yàn sọ̀rọ̀ kan wọ́n ìsàgídà àgídà àmọ́kù ẹ̀bá àwọn aṣọ ọlọ́wọ́ lọ ìbí náà kò ṣe kí ni màá rìn lọ́mọ dẹ̀ fi ẹsẹ̀ yín rìn lẹ̀ nítorí wọn sọ yorùbá àwọn kí yorùbá ti mú ọ̀rọ̀ kí n ṣàkárí tó ń láàzì dáná fún àfẹ́ká pákẹ́jì ọlọ́dẹ bá dúpẹ́ àlékún fún nínú oore fún ọ̀nà lẹ́tí báyẹn ẹ̀yin olójú àánú ilé náà ń pè ní àsọ̀rọ̀kátú ẹ̀jẹ̀ àríyá oore tí ó máa sùn tí ò ní ní òpin ẹ̀yìn níbi sọ pé tó bá kọ́lé tó bá kọ́ mọ́lé ọlọ́run tó bá kọ́ ọ́nà sí bánà láàfù bàbá ìta fìlìjánà ọlọ́run akọ ilé fóun náà nínú ọgbà àlùjánnà. So I implore all the Muslims all over the universe where you are watching this program, please, you can call me if you don't know the account number. I'm going to tell you the account number. No money is too big, no money is too small. Just contribute your quota to ensure that they complete the building of the mosque. In other words, they are praying in that mosque, you are going to have your reward entirely. So gbogbo tó máa tán wọ́n máa gbà lọ ni wọ́n máa gbà lọ ni wọ́n máa gbà lọ ni so ẹ má gbọ́ kan kéré àbọ̀ kan pọ̀ jù ẹ bá wa dá sí i. So if you don't know the account number again, call me. I'm going to give you the account number. And you want to talk to them, they have already tell you the numbers to call. Or you can call me, and the mosque is at number 40 Otunba Bakari Street at Oworo Shoki, the car wash site. So call them Akiwa, Oluwo. Àti gbogbo jọmọ tó wà nílé tán wo ètò yìí náà ẹ má yẹ kẹdà kẹ o lágbà ọlọ́pàá tó ní kẹ wá sí rédíò ní Ìkòyí yóò tàn gbé dání ni ìdílé wa ti ń dá àná ọmọ àgbàlá dágbẹ ànábì ní mọ ń dá alẹ káyẹrì kàfà àfà tó yìí lọ kọ gbogbo kí ó yẹ o tó bá dọ́ka dáadáa bí wọ́n ti pọ́n náà ló ń ṣe kò sí tó dàbí ìsìlámù wà lẹ́la sí lẹ́yìn wọn gbẹgbẹ bàbá Fọláríyọ bàbá ti kú rédíò program yẹn ó dínà ó rìn jìnnà gan wọ́n tún ní kàn ní tẹlifíṣàn wa bíbáyìí náà tọmọ jẹ nínú ọ̀lẹ́ Friday
sọ iná yẹ káwọn náà gbìyànjú ká dá sí tọ́lọ́ọ̀bá àbí ọlọ́ọ̀bá má fi lè ṣe àṣemọ́ fún wa mo sọ lẹ́ẹ̀kan pé tẹ́lẹ̀ bá rántí nọ́mbà account àtàwọn ẹ̀pẹ̀ mi lórí 080-233-64653 àti bẹ́ẹ̀ lọ lọ́jọ́ tí lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára ọlọ́run a máa sọ nípa Ramadan Kareem Ramadan Mubarak àkórèkalẹ̀ àdá wàsàfúrà àlùwà làkùn iná aláàgàfọ̀rọ̀ yìí. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà.